Gbogbo ẹ̀yin ọmọ ọṣẹ́ ẹ̀kọ́ tẹ́ ń kọ́ yóò yé yín. Ẹ̀yin ọmọ ilé ìwé àṣeyè lálákànṣepo àṣeyè lẹ́ẹ̀ṣe o. Tó ẹ lẹ́bí yìí o. Orúkọ mi ni Lukman ọmọ Àyádáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Kí la fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí? Ìdènà aláburúkú. Kí ni ohun tí máa fa kéèyàn máa lálà burúkú? Bó láti fi lè dènà rẹ̀? A sọ díẹ̀ níbẹ̀ fún wa. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Ẹ gbìyànjú kẹ darapọ̀ mọ́ wa ní WhatsApp group fóríṣiríṣi àwọn àǹfààní báyìí. Nọ́mbà wọlé lè fi darapọ̀ mọ́ wa, ẹ mú gègé yín kẹ kọ́ o. Nọ́mbà Nàìjíríà ni. Èyí tẹ́ fi kóòdù sí, àbáyé fi kóòdù sí. Èyí tẹ́ bá wà ní Nàìjíríà, ẹ háàdì mi lórí 080-3298-3298. Ẹ gbọ́ dáadáa. 080-3298-3298. Ẹ tẹ́ sí lórílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yẹn háàdì mi ní +234-80-3298-3298. Tẹ bá pè mí lórí nọ́mbà yìí tí ọba lọ, tó bá jẹ́ pé ǹbá sí Nàìjíríà, tẹ bá bá mi sọ̀rọ̀ ní WhatsApp country tí mo bá wà ń sẹ́ndì nọ́mbà bẹ̀sí. Tó ẹ wá nǹkan fìdílé tàbí kájọ fìdílé nǹkan kájọ fi ti gbéyàwó ọ̀rọ̀. Ìdènà aláburúkú. Ọ̀nà tí ẹ̀dá máa ń gbà aláburúkú àtọ̀nà tí máa ń gbà wá oríṣiríṣi ọ̀nà ni. Ọ̀dá kí obìnrin ọmọ sùnkáàkà. Ẹ àwọn ohun tó wọ́n ń pè ní sùnkáàkà tàbí ká pè ní tàkáàkà ní Yorùbá ìsàlẹ̀ ń bí. Kí ni ìtumọ̀ rẹ̀? Òun ni kí obìnrin ọmọ sí àyà sókè sùn. Eléyìí máa fa okùnfà tí àlìjàn burúkú tí fi máa wọlé sí yàn lára báyìí ní àjọṣepọ̀. Èyí máa fà bẹ́ẹ̀. Bákan náà kò dáa kí ọkùnrin kọ́ máa dojú délẹ̀ sùn. Kò sábà dáa. Ẹgbẹ́ ọ̀tún lọ sábà dá kéèyàn máa fi sùn. Ẹ rí gbálẹ̀ tá a bá fi ń gbánú ilé. Kò dáa láti máa fi gbọn bẹ́ẹ̀dì.
ori bed ori ibusun wa tabori ene ta fe sun koda ka fi ma fi gbon ibi ti andubule si sun je go dada bayi koda rara ori ata kana iwo to ba ji okunrin koda ki iyan ma mu aso ti yawo re fi yile boya e ma wo beri ti ma ro so pa meta moya toro opolopo obirin ni baje aso to ba ro moya ti fi yi gbogbo adugbo kiri yi to ba to yo fi nu di orisirisi nkan egbin ni o ma fi se ti fi yile to ba yi dilale yo ju ko si ori ilekun okunrin mi ko ko bikita nde lati bi se bayi ti ti eni ko ti nawo mu aso kan ohun na ba yi mora ini o fi bora sun okunrin ti ba se be ogore oni gbori soke o asima fa ala burúkú sinu ayé ẹni àmọye nkan burúkú leléyìí máa ń fà sinu ayé èèyàn jẹ gbọ ẹ bákan náà kọdá kí ọkùnrin kọ máa fi ṣòkòtò rọrí sùn ṣòkòtò ìdí rẹ tàbí pátá ìdí rẹ kọdá kéèyàn máa fi rọrí sùn ni máa ń fa àlákàlá ẹ kọ̀dá bákan náà kọ̀dá láti máa mú ìyẹ́ igúnugún tí ìyẹ́ igúnugún bá ń bẹnu ilé ẹni àtàsí pé wọ́n lò fúnṣẹ́ kan tí a bá tó bá ń sábà wà níbi ìrọ̀rí ẹni àlákàlà ó pọ̀ àfẹ́ káwọn èèyàn ó fi ṣe jàǹbá ni a bá sọ ọ̀nà táwọn èèyàn máa gbà lò wọ́n máa fi léèyàn kúrò nínú ilé ni báyá wọ́n léèyàn títí kò kúrò mbẹ́ wọ́n wàá lọ wá ìyẹ́ egúnugún àti nǹkan kankan àti nǹkan kankan inú ilé tí wọ́n bá dà sí olúwa rẹ̀ àlákàlà ni ó lè kúrò mbẹ́ àwọn nǹkan tí máa ń fa àlá burúkú nù àwọn tí máa ń fa àlá burúkú díwọ̀n ọba tààrọ̀ra sọ fún wa ni ń tààrọ̀ra sọ fún wa ni ẹ jẹ́ ká ṣọ́ra sí àlá burúkú ò ní ṣe mọ́ wa lára o àlá burúkú kò ní ṣe mọ́ wa lára o ọ̀pọ̀ bẹ́ẹ̀ gbáà ọ̀pọ̀ bẹ́ẹ̀ gbáà láwọn kan tí máa ń bí àlá burúkú gbogbo ọwọ́ tọ́ta bá gbé gbogbo ọ̀nà tọ́ta bá gbà torí wa òfò ni wọn máa jẹ o ẹ jẹ kí n kọ wa ní sáyẹǹsì àwọn yorùbá kékeré yìí omi díẹ iyọ díẹ epo díẹ a máa fi ṣàdúà a máa ṣàdúà sí tí a bá máa ń lálàtàlà rẹ̀ kì í yé máa ṣe é bẹ́ẹ̀ dápà kò tó sùn kété pé lọ́ máa rí náà ó sì nígbàgbé àlá rẹ̀ kódà ogun tó sápamọ́nú ayé rẹ̀ tí ò yọ àṣírí rẹ̀ ó sì máa tú kódà àwọn ọ̀jọ̀gbọ́n wọn a máa lò ó lọ bí iṣẹ́ ní àbájẹni tí ń tajà táyé bá máa ń bínú rẹ̀ láàrin ọjà máa ṣe ètò yìí lọ ọjà omi díẹ̀ epo díẹ̀ iyọ̀ díẹ̀ ọyọ́ alẹ́ nu pé ó jù bẹ́ẹ̀ lọ ọ̀rọ̀ ara kan sọ́wọ́ rẹ̀ ṣàdúà sí
ilana se to ba wa fi sadua si ko wa la wa ri pe wa dupe fọlọrun akiba mo e fe toju aran lojo pupe nipa iwe atigbo e kan si wa abe fe bere nipa akose jaye yin e kan si wa a da yin lohun ojo ki ro ko ta si le olore wo ni ta si wa o ani ka ki pade jo loju ona bi o ba sa fun yo yo giti nde olore wa ba nbo ko ni sa fun wa jamba o ni mu loju ona a se kun gi olore wa ire o ire o ire ka giti aye buru aye.